Oyè Ṣọlá, oyè Ṣọlá, àdúdú máa dára wà lọ́kùnrin o, àkàngbé ọmọ oyè Bọ́lá. Happy birthday to you o, ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún, ìta gbangba làbẹ̀wé ajílẹ̀ gègé. Oyè Ṣọlá ó mọ̀ bẹ́ẹ̀, ìran ọ̀bẹ ní ìgbésùn o, àṣeyíṣà mọ́dún o, adániwálé ayé má fojú ẹwà rẹ̀ gún gbàgede. Onílọ́jọ́ bí rẹ̀ o àkàngbé, máa jó fọdún eléyìí ṣàṣemọ́. Àmì o, àmì àṣẹ. Oníkanjúkú, oníkanjúkú, alákàngbé oníkanjúkú. Oníkanjúkú, oníkanjúkú, alákàngbé oníkanjúkú. Oníkanjúkú o, oníkanjúkú, oníkanjúkú, oyè Ṣọlá oníkanjúkú. Oníkanjúkú, oníkanjúkú, alákàngbé oníkanjúkú. Onírìkú aya, onírìkú ọmọ, oníṣòfò ẹbí mọ́sá. Oníkanjúkú, oníkanjúkú, alákàngbé oníkanjúkú. Adẹ́nu ọkọ̀ àsìmí o, adẹ́nu ọkọ̀ àsìmí. Ogun ojàjà kọ́kọ́ gbọmọ sáré, adẹ́nu ọkọ̀ àsìmí. Adẹ́nu ọkọ̀ àsìmí o, adẹ́nu ọkọ̀ àsìmí. Ogun ojàjà kọ́kọ́ gbọmọ sáré, adẹ́nu ọkọ̀ àsìmí. Àtọ́tọ́ arére gbàrà kò yí dé bàbá mọ̀gàn náà. Ọlọ́run kì mo débi ṣe èmi ayére dé ọmọ yẹkoyẹko, èmi ọ̀gẹ̀dẹ̀ dé ọmọ yẹdọyẹdọ, òréré dé ọmọ yẹlúyẹlú mo tún dé. Mo dé sí Ọlọ́run ó ká àti lọ àkàngbé. Happy birthday to you o, torí ọlọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún, oyin ló mọ̀dún tiẹ̀ nínú afárá oyin, bẹ́ẹ̀ ni ògógó mọ́ tiẹ̀ láàtàn, ejò lọ́mọ tiẹ̀ lápá ọjà rẹ̀. Èní ní sọjọ́ bí rẹ̀, adániwálé ayé mọ́jọ fèyí sá àṣemọ́. Àkàngbé onísunkúnsùn onísunkunjí, ọmọ oyè Bọ́lá o, ọ̀rọ̀ bí ẹkún bí òsì ọlọ́wọ́ oníjẹ́ kọ́ká o mọ́lẹ́ láíláí. Wọ́n pè pé bí ológun ẹrú o, àkàngbé wọ́n pè ó bí ẹlẹ́gbẹ̀rún ìwọ̀fà. Oyè Ṣọlá ọmọ oyè Bọ́lá, wọ́n pè ó ní gbèjègbè ìjọba àti porí akọni, torí tá a bá porí akọni a sì fìdá lálẹ́ gàràgà. Ó yá nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílẹ̀dẹ́, ibi tó ti jẹ́ kàkà tó mú kọyangan. Ẹbí bẹ́ẹ̀ níṣẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ògbómọ̀ṣọ́, ògbóni ògbónìran bàbá tó bí ọlọ́mọ, ìwọ lọ máa fògo dàbí èṣù ọ̀dàrà. Àkàngbé oyè Ṣọlá o, ó mọ̀ pé ògo oṣù nídìyẹn lé àwọn bàbá rẹ̀ ni. Ògbó èrè wọn sì mọ́ dọ̀ọ̀lẹ̀lẹ̀, ògbólógbò àgbàdo ṣe bó ní dẹ̀kọ̀ yangan lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin ló máa fògo dàbí èṣù ọ̀dàrà. Ògbómọ̀ṣọ́ ajílẹ̀dẹ́, ogbó jàjàjà kókó wọn ló gbòmọ̀ sọ́rí, torá kíkanjú olórí ológun ní bàbá ẹ̀
rẹwà. Àkàngbé ọmọ Fúnmiláyọ̀ Oyèbọ́lá. Ṣó mọ̀ pé Ògbómọ̀ṣọ́ níṣe lẹ́wọ̀n bàbá rẹ̀? Ibẹ̀ náà níṣe lẹ́yà rẹ̀ tó bí ọlọ́mọ. Abiyamọ tí jọ̀rọ̀ ọmọ lẹ́nu bí iṣu bọ́bá gbọ́mọ lẹ́sẹ̀ àná ọmọ níyàn. Sùkùsùkù ẹja ní fi sọmọ lẹ́nu. Ẹgbẹ́ ògógó Àkàngbé ṣàlàbíamọ fi ṣìkẹ́ rẹ̀. Ọkọ Olúwa Fúnmiláyọ̀ ó yá járe lẹ́wọ̀n àyà rẹ̀ tó gbé sílé. Kò ní rẹ̀ ní dẹ́dẹ́dẹ́ káàmọ́ lè délé ẹ̀ẹ́dẹ́ òkè tìmí lábọ́dọ̀ ìyá. Ọmọ ẹ̀dẹ́ mà kó àrọ́gbó ìyá kọ́ àgbo. Ọmọ ajílẹ̀lẹ̀ ẹ̀sọ́ ni wọ́n. Ẹ̀yin lọ máa jí fọjọ́ gbogbo dàbí ègbìn òkè mi mẹ́sùn àgbò. Èyàn oníjẹ́ mẹ́sùn àgbò kó o mọ̀ làgbò onílé. Àgbò màmá ẹ̀yìn ṣe méjì òwú ọmọ já igbá adé. Ọmọ ojú kan ní ìhùn mo kàn gbọ́ abẹ́ kan gbó kan náà mi ò sọ tánú ní mẹ́sùn àgbò. Àwọn lọmọ òwú dúdú ogójì ní pàkó. Òwú dúdú ogójì ní mẹ́sùn. Bàbá yín fi dá sọ fájá. Ajá mú tiẹ̀ ò lágbóró lọ. Ó fi dá sọ fágbó. Àgbò sí díẹ̀ ṣe rọ ọ̀rọ̀ jà. Àgbò mẹ̀mẹ̀ ibẹ̀ lẹ́yìnkùlé ò gbé ọmọ ja igbá adé. Àyíbá níyà ọba wọn o. Àyíbá níyà ọba wọn. Ọmọ ja ìgbàdé òkè mi mẹ́sùn àgbò. Àyíbá níyà ọba wọn. Àkàngbé ọkọ Olúfúnmiláyọ̀ Oyèdọ̀tun. Ebo ni bàbá yàwó rẹ̀. Wíníwíní lójú orogbo èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Òbẹ́kìsì bẹ́kẹ́sí ó bẹ́ sílé alákìsà. Ó sá alákìsà àdónígbà sojú ní pókìrù ní tiẹ̀mí. Mọ́fà mi nírú mi ò fojú ṣeré. Olúfúnmiláyọ̀ ṣe bí Táyé Lolú ní bàbá rẹ̀. Òkòrò òhùnsọ ẹ̀dùn àdùn bá ṣòwò pọ̀. Oyèṣọlá o sọdún ọdún èyí láyé. Àkàngbé wa ṣètẹ̀mí tọmọtọmọ. Wa ṣètẹ̀mí tayátayá. Ọ̀rọ̀ rẹ tó dùn yóò lọ́wọ́ bò ní jẹ́ kó bá ọ̀nù jẹ́. Àjò tó wà adániwálé ayé jẹ́ kó kéré ọjà wá sínú ilé. Oyèṣọlá onírèlẹ̀ ó mọ̀ gani. Ọ̀rọ̀ bí ekú bí òsì ọlọ́wọ́ bò ní jẹ́ kó ka ọmọlé. Bó o bá wá ń gbọ́ èyí tí mò ń korí kẹ́wọ̀n bàbá rẹ̀. Àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn ọ̀yàlà Bruce from United States of America. Nọ́pẹ́ kìkì ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀ ìjọba ti pakọ́ni. Wọ́n ládániwálé ayé mọ́jọ fọdún eléyìí ṣàṣemọ́. Wọ́n lọ́rọ̀ tó ń pa ọ́ lẹ́rìn Ọlọ́run ọba kò ní jẹ́ kó pa ọ́